ọdọọdún ní sápọ̀rùwé o wá ọdọọdún lè wá wá ọdọọdún ní láǹṣó lógúnlógún Kọ́láwọlé Àyànwálé Márùfù ni wọ́n pè rí lọ́wọ́ ọ̀pọ̀ ọdún pàṣẹyẹ tó ní tó bọ́ nílé ayé àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ ṣe pẹ́pẹ́pẹ́ lòun sàrán àtẹpẹ́lẹ́sẹ̀ ń tẹ̀nà ó ní ìrẹ̀lẹ̀ ò sí ìmọ̀ gani aṣíwájú ni ó olórí ni ó òpó ni ó nínú ẹbí o ní wo lọ́lẹ̀ Elédùmarè ìwọba ọkọ Láyínká o bàbá Ọlọ́ládé bàbá Ọmọ́tọ́lání bàbá Bímbọ́lá bàbá Bùkọ́lá bàbá Kọ́láwọlé Junior ni wọ́n pè rí lọ́wọ́ ó ní mọ́sáré ọmọ ó ní mọ́sáré aya ó ní tètè kú mo rojú àlà lára rẹ̀ ó pọ̀ ọdún pàtẹ́yẹ tó ní tó bá wà nílé ayé Àyànwálé o bóyá ẹ bá ń wé tí ẹ bá ń jà o gbogbo ẹbí ń kí ọwọ́n kí ọwọ́n ní òpó ọdún o ajé àmọ́ ń súra ó ní òpó ọdún ajé abádmọ̀sí ó ní òpó àṣeyẹ ajé Isiaka ó ní òpó ọdún o Táwàkálé tún kí ọ ń kí ọ pọ̀ kóyè dùn Sákírà tún kí ọ Oríyọmí kí ọ Tóyìn kí ọ Abọ́lọ́rẹ́ ní òpó ọdún o Fátímọ̀ ní òpó ọdún o Aláàjì Adélé ní òpó ọdún ó ní òpó àṣeyẹ bóyá ẹ bá ń wé tí ẹ bá ń jà Àmínátù Láyìndé lónìí mọ̀ bọ̀ ní gbàgede ó ní kì ọ́ bí ológun ẹ̀rọ o Àmínátù Láyìndé ó ní kì ọ́ bí ọlọ́gbọ́n wọ ọ̀fà ó ní ìrẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ Àwórì Èjìgbò ní ìṣẹ̀lẹ̀ o ọmọ ìjọ sọ́wọ́ bàgbà nílé talẹ́ ní sojú àárọ̀ òkú ọmọ amújẹmúta ọmọ bẹ́ẹ̀ bólóko ẹdí wálé bẹ́ẹ̀ bólóko ẹfi járàdì ṣùgbọ́n oko ọmọ onírọ̀kọ jẹ fọ́ àfiṣùkùṣùkù ẹja ọmọ ẹja ọlápàdé nílùú rọ Èjìgbò níṣẹ̀lẹ̀ o ọmọ màgbọ́ ẹkùn abaṣọ funfun ọmọ epo wẹ́rẹ́wẹ́rẹ́ lóde Èjìgbò kò ṣe é fọkọ́rọ̀ bẹ́ẹ̀ ni kò ṣe fàdárò bí wọn ò bá rò wọn ò gbọdọ̀ kúrò níbẹ̀ Àwórì Akẹ̀sán ọmọ wájú ọlọ́kọ̀ tí sowó ọ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ṣe ìdìgbàlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ tí kan yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọ̀ ọ̀pá wa káfà jẹ́ wa kásọ ọ̀pá nu kásà jẹnu káfọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀ délùú ṣẹ́rí àkígbó oṣù lọ́wọ́ oṣù kan tó bá gbowó oṣù lọ́wọ́ oṣù Akẹ̀sán rí nígbòlúwà rẹ̀ Kọ́láwọlé Àyànwálé o nínú ilé àwọn yèyé tó bí ọlọ́mọ Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ogúnjà Haúsá ogún kọ́kọ́ ogúnjà Ìjẹ̀ṣà ogun òkòbí tó gbógun rálù kó fẹ́ gbòbí lọ́wọ́ rẹ̀ mo bù tíjà ní tíjà gbá ẹni ọmọ ọ̀rápò gbòbí sí Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọ̀wá ti múná roko Àyànwálé Kọ́láwọlé o òpó ọdún pàṣẹyẹ tó ní tó bá nílé ayé àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló mọ̀ sí happy birthday to you.